láti jẹ́ orí, rírìn nínú agbára Ọlọ́run láti jẹ́ orí. Nínú ìwé Genesis yẹn a sọ fún wa pé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, wípé we are direct, image of God, direct image. Pé bí a ṣe wà yìí a jẹ́ àwòrán Ọlọ́run, pé bí Ọlọ́run ṣe rí gan ó ní àwa náà ó ní a ṣe rí. Lára àmúyẹ tí Ọlọ́run fún àwa ènìyàn ó ní agbára láti jẹ́ orí. Ọlọ́run dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Genesis chapter 1 chapter 2 tá bá lọ wo bẹ̀ yẹ, ìwé Genesis chapter 1 and chapter 2. Nígbà tí Ọlọ́run dá ohun gbogbo tán, a rí pé Ọlọ́run wá fi ènìyàn ó fi ṣe orí fún gbogbo tí ó dá, àti ẹranko ni o, àti omi ni o, àti òkè ni o, gbogbo tí Ọlọ́run dá pátápátá Ọlọ́run fi àwa ènìyàn ó fi wá ṣe orí fún wọn láti máa kíni o, láti máa tọ́jú wọn, láti máa darí wọn, láti máa jẹ ọba lórí wọn. Ṣùgbọ́n ìran ènìyàn ó sọ àṣẹ yẹn nù nípasẹ̀ àìgbọràn. Ìran ènìyàn ó sọ àṣẹ Ọlọ́run yẹn nù, àṣẹ tí Ọlọ́run dá tó fún wa ní ọ̀fẹ́ láti jẹ́ orí, wípé kí a máa pa àṣẹ fún àwọn ẹranko, kí a máa gbọ́ tiwa. Ẹ dẹ̀ rí pé tí bá dẹ̀ wò tòótọ́, ẹ rí pé àṣẹ yẹ ó sì díẹ̀ sí ń bẹ níbẹ̀, tó pé àwọn ẹranko gan wọ́n sì ní ìbẹ̀rù ènìyàn díẹ̀. Tí bá wo àwọn ẹranko tó wà nínú ilé tí à ń sìn, bóyá bí olóńgbò ni, bóyá bí ajá ni, ẹ rí pé àwọn ajá kan wà dà pé tí bá ń bá wọn sọ̀rọ̀ wọ́n ń gbọ́. Tí bá ní sit down wọ́n á sit down, tí bá ní stand up wọ́n á stand up, tí bá ní dance wọ́n á sí kíni o, wọ́n á jó. Ìyẹn pé wọ́n ń gbọ́ tó pé ó jẹ́ ọ̀kan lára àṣẹ tí Ọlọ́run ti fi fún ìran ènìyàn láti ìpilẹ̀ṣẹ̀ wá láti máa darí. Ṣùgbọ́n nígbà tí ènìyàn tó ti sọ agbára àṣẹ yẹn nù, olódi pé àwọn ẹranko yìí ẹ̀mí kan wọ inú wọn láti máa lépa ènìyàn, pé àwọn máa sí kíni o, àwọn máa pa ènìyàn. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí ó fẹ́ sọ nípa agbára Ọlọ́run, níní agbára Ọlọ́run. Gbọ́ arákùnrin àti arábìnrin, bí ènìyàn bá wà nínú ayé yìí tí ò bá kún fún agbára Ọlọ́run, àwọn tó ní agbára kejì wọ́n ó fi agbára kejì tiwọn wọ́n á fi ba iye ènìyàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà lónìí tó jẹ́ wípé wọn ò sí ní abẹ́ ìdarí agbára Ọlọ́run, tó jẹ́ pé àwọn agbára kejì tí ń ṣe agbára òkùnkùn, tó ń ṣe agbára ìmọ̀, olóṣìkíni o, olóúnjẹ gàba lórí ayé wọn. Mo sọ fún wa ní ìjẹjọ pé ẹ ò lè rí ẹni tó jẹ́ alágbára ní àdúgbò kan, ní ìlú kan, ní orílẹ̀-èdè kan tí ò ní fẹ́ lo agbára rẹ̀. Kò sí, tó pé agbára nígbà míì ó máa ń gun àwọn ènìyàn, agbára máa ń gun àwọn alágbára, agbára fá máa gùn wọ́n, àwọn náà fẹ́ lo agbára yẹn, wọ́n fẹ́ fi agbára yẹn pé tòótọ́ àwọn ní agbára láti lò. Nítorí náà ni pé wọ́n máa wá àwọn ènìyàn tí wọ́n lo agbára wọn yẹn, tí wọ́n lò lé lórí. Jẹ́ kó yí ọ wọ́n tó ń gbọ́ mi ní wákàtí pé ṣe rí gbogbo àdúgbò kọ̀ọ̀kan ó ní àwọn alágbára kan wà níbẹ̀. Kò sí àdúgbò kan láyé yìí ní abẹ́ ọ̀run yìí tí kò sí alágbára kan níbẹ̀. Ẹ rí pé bí ètò ayé ṣe lọ, ètò ayé ó lọ ní ìpele. Now ní ìlú kan a máa ní ọba, àbẹ́ẹ̀kọ́, tẹ́ bá rí ọba ẹ rí ìjòyè, tẹ́ bá rí ìjòyè ẹ tún rí àwọn kan tó jẹ́ pé àwọn baálẹ̀ tó wà. Bó ṣe wà nìyẹn, bí ó ṣe wà ní ìpele nìyẹn. Ìpele ọba, ìpele baálẹ̀, ìpele olóyè, ìpele ẹ̀tọ́ tó jẹ́ baálé,
ó tún ní àwọn tó jẹ́ pé ó tún jẹ́ baálé. Ẹ rí pé ìpele yẹ bó ṣe wà náà nìyẹn. Nínú ẹ̀mí bó ṣe wà ní ìpele náà nìyẹn. Yẹn ni pé kò sí àdúgbò kan tí even ní London we have mayor of London. Ní local level we have mayor in the local level. So bó ṣe wà nìyẹn. So ní àdúgbò kọ̀ọ̀kan kò sí àdúgbò tí alágbára kan ò wà. Bí alágbára tí ayé ṣe wà bẹ́ẹ̀ náà ni alágbára ẹ̀mí òkùnkùn náà wà ní agboolé kọ̀ọ̀kan. Ìdí nìyí tí mo sọ fún ọ wípé ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo gbàdúrà pé nínú ẹ̀kọ́ yìí Ọlọ́run máa ṣe ọ ní iyì láti rí i pé o wà ní abẹ́ agbára àwọn ẹ̀mí òkùnkùn. O wà ní abẹ́ agbára àti àṣẹ àwọn ẹ̀mí òkùnkùn láti máa jẹ gàba lé ọ lórí. Ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run, ìwọ tó jẹ́ ènìyàn Ọlọ́run, kò yẹ kó o wà ní abẹ́ ìjẹgàba agbára òkùnkùn. Ó yẹ kó o wà ní òkè ni. Because the Bible says, and you shall be the head and not the tail. Ó ní pé ìwọ yóò máa jẹ́ orí. Ó pé o sì ní sí kí ni o ò ní jẹ́ ìrù. Ìlérí Ọlọ́run ni fún ẹ pé ó máa jẹ́ orí. Wípé o ò ní sí kí ni o ò ní jẹ́ ìrù. Nítorí náà ni pé agbára Ọlọ́run ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn tó bá wá sí inú ayé láti wá ṣe rere. Níní agbára Ọlọ́run ó jẹ́ pàtàkì fún gbogbo ọkàn tó bá jẹ́ ọmọ Ọlọ́run láti lè mú ìpinnu Ọlọ́run ṣẹ nínú ayé rẹ̀. Now, ìyẹn number 1 nínú ìwé Matthew orí 10 ẹsẹ̀ ìkíní. Tí ẹ bá wo ìwé Matthew orí 10 ẹsẹ̀ ìkíní, a ó rí pé níbẹ̀ Jésù Kristi Olúwa wa ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀. Ó pè wọ́n sọ́dọ̀ torí pé ó fẹ́ rán wọn ní iṣẹ́. Ó fẹ́ fún wọn ní iṣẹ́ ṣe. Ó fẹ́ fún wọn ní ojúṣe ṣe. Ó pè wọ́n sí ọ̀dọ̀. Kí ló pè wọ́n lásọ̀dọ̀ láti ṣe? Ó pè wọ́n sọ́dọ̀ láti fún wọn ní agbára, láti wọ̀ wọ́n ní agbára. Ó pè wọ́n sọ́dọ̀ láti wọ̀ wọ́n ní agbára. Tẹ́ bá lọ wo bẹ̀ yẹn, ìwé Matthew orí 10, Matthew chapter 10 verse 1. Ó pè wọ́n tó pé iṣẹ́ tó fẹ́ rán wọn ó jẹ́ iṣẹ́ tó ní agbára. Jésù Kristi Olúwa ó dẹ̀ mọ̀ wípé ibi tí wọ́n ń lọ yẹn wọ́n dojúkọ àwọn ìpèníjà. Torí pé kì í ṣe iṣẹ́ tí wọ́n kàn lọ ṣe tí kò ní sí ìpèníjà. Ó mọ̀ pé wọ́n dojúkọ ìpèníjà. Ó wá fún wọn ní agbára. Ẹ wo bẹ̀ yẹn, ìwé Matthew 10 verse 1. And when he had called unto him his 12 disciples, he gave them power against unclean spirits to cast them out and to heal all manner of sickness and all manner of disease. Can you imagine? Jésù kàn rán wọn jáde pé ẹ máa lọ. Ara ó fún wọn ní agbára tí wọ́n lò lórí àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí àìsàn. Tó bá wà níbí wákàtí yìí tó ní àìsàn kan nínú àgọ́ ara rẹ, tó bá níbí ní wákàtí yìí tó ní àìlera kan nínú àgọ́ ara rẹ, bóyá o ti lọ sí ilé ìwòsàn, o ti gba abẹ́rẹ́, o ti lọ nírú medical whatever. Listen to me. The power of God is present here to heal you. Ẹ̀mí àìmọ́, abẹ́rẹ́ ò lè ràn ẹ̀mí àìmọ́. Ordinary tablet kò lè ràn ẹ̀mí àìmọ́. Tó tẹ́ bá ṣàìsàn, tá pé ọkàn rẹ̀ yẹn lásán, pé ọkàn lo oògùn, you can be okay. Ṣùgbọ́n àwọn àìsàn kan wà tó jẹ́ pé àwọn ẹ̀mí àìmọ́ òun ló wà nínú àgọ́ ara rẹ̀ tí àwọn ogun tí wọ́n lè fi ojú rí, àwọn agbára tí wọ́n lè fi ojú rí, àwọn ogun òkùnkùn tó ti wọ inú omi ara, tó ti wọ inú ẹ̀jẹ̀, tó ti wọ inú egungun, tó ti wọ inú iṣan. Tá pé o ti lo oògùn títí
ó gan wọ́n ṣe x-ray fún ẹ gbogbo wọ́n scan ẹ wọ́n ní wọ́n rí kankan ìyẹn ni pé ogun kan wà nínú ayé rẹ àwọn ẹ̀mí tá à ń sọ yìí àwọn alágbára yẹn wọ́n ti lo agbára wọn lórí rẹ nìyẹn mo dẹ̀ gbàdúrà pé lónìí bí olúwa ti ń bẹ tí agbára ẹ̀ kò yí padà bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà ọlọ́run ìdáǹdè lórúkọ jésù ọlọ́run ìràpadà ọlọ́run ìtúsílẹ̀ ọlọ́run oníṣẹ́ àmì oníṣẹ́ ìyanu lórúkọ jésù ó máa tú ẹ sílẹ̀ jésù pe àwọn ọmọ ẹ̀yìn ó fún ẹ ní agbára pé ẹ jáde lọ ẹ lọ wòsàn ẹ lọ tú sílẹ̀ bẹ́ẹ̀ náà ni ní òní olúwa rán mi sí ìwọ tó ń gbọ́ mi yìí olúwa rán mi sí ọ láti gbàdúrà fún ọ ní orúkọ olúwa èmi kọ́ ni màá ṣe èmi ò ní agbára kankan èmi ò ní ọgbọ́n kankan èmi ò ní ìmọ̀ kankan èmi ò ní òye kankan ṣùgbọ́n ẹni tí ó rán mi ti ṣe ọlọ́run tó à ń pè ní Adonai ọlọ́run tó ń jẹ́ Jehovah ọlọ́run nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi olúwa wa ẹni tí gbogbo agbára ní ayé àti ní ọ̀run bẹ ní ọwọ́ rẹ̀ ẹni tí ó ń tú tẹnikẹ́ni kò lè dè ẹni tí ó ń dè tẹnikẹ́ni kò lè tú ẹni tí ó ń ṣí ilẹ̀kùn tẹnikẹ́ni kò lè tì ẹni tó ń ti ilẹ̀kùn tẹnikẹ́ni kò lè ṣí aládé wúrà ọlọ́run alágbára ọba àwọn ọba awímáyẹun asọ̀rọ̀mọ́tàsé ọlọ́run ọ̀kan náà ní àná ọlọ́run ọ̀kan náà ní òní ọlọ́run ọ̀kan náà títí ayé ànípẹ̀kun ẹni tí ikú tí ò lè pa ẹni tí ìsà òkú tí ò lè dè mọ́lẹ̀ ẹni tí sàtánì tí ò lè kó lójú ó ní mò ń sọ fún ẹ nípa ẹ̀ ní wákàtí yìí òun ló rán mi sí ọ mo dẹ̀ gbàdúrà pé ní orúkọ olúwa ní ọ̀sẹ̀ yìí òní gangan tó pé ọjọ́ tí ojú báyìí tó bá ti rí ibi ọjọ́ yẹn gan-an ó ní ibi yẹn òun ló máa wọlẹ̀ mo gbàdúrà lónìí òní gangan ni gbogbo àìsàn tó wà nínú àgọ́ ara rẹ gbogbo irúgbìn tí ọ̀tá ti gbìn sínú àgọ́ ara rẹ gbogbo ọfà tá ta sí ọ tí ó jẹ́ pé ní àkókò kan ọkàn máa ṣe wọ́nran o ní bábí tó wà wàá máa ṣe wọ́nran gbogbo ọfà yẹn lónìí bí olúwa ti ń bẹ tí agbára rẹ̀ kò yí padà ní orúkọ jésù iná kó ju ọrun dànù mo ní iná kó ju ọrun dànù gbogbo ọfà tí a ta sí àgọ́ ara rẹ̀ wọ́n tó ń wò mí tí ara máa ń ta ọ́ ara máa ń ta ọ́ tó bá ti gbà sọ́wọ́ ara máa ta ọ́ ádàbí wọ́n fi ata rẹ ọ lára mo gbàdúrà lónìí gbogbo ọfà ara títa tí wọ́n ta sí ayé rẹ gbogbo tó ti bá omi ara rẹ dọ́gba tó ti bá ẹ̀jẹ̀ rẹ dọ́gba tó ti bá ìfun rẹ dọ́gba tó ti bá ayé rẹ dọ́gba tó ń lọ nínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ gbogbo ọfà náà lórúkọ Jésù kó gbiná sọnù láti òní yìí lọ you will walk in dominion you will walk in authority you will walk in authority you will walk in freedom in the name of Jesus. You see ọlọ́run sọ nínú ọ̀rọ̀ pé ó ní èmi mọ èrò mi sí ọ ó ní mo mọ èrò mi mo mọ̀ sí ọ ó ní èrò àlàáfíà that is in the book of Jeremiah ó ní mo mọ èrò mi sí ọ ó ní èrò àlàáfíà ni mo ní fún ọ wípé kí o lè wà ní àlàáfíà kí o sì wà ní inú ayọ̀ àti ìlera yìí pé ìtọ́lọ́run ni fún ọ so mo sọ pé àwọn alágbára ayé àwọn alágbára òkùnkùn wọn kì í gba agbára kẹ́kẹ́ gba agbára lásán wọn á gba agbára láti máa fi agbára yẹn jẹ gàba lórí ayé àwọn ènìyàn ni ìdí nìyí tá pé o gbọ́dọ̀ ní Jésù o gbọ́dọ̀ gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ Bíbélì yìí pé ó ní gbogbo agbára ní ayé àti ní ọ̀run look at that statement all power in heaven and on earth has been given unto Jesus. That means any other power, no matter, listen to me, don't be scared of any other power. As long as you have Jesus Christ as your Lord and Savior, I'm telling you, every other power must bow. The Bible says, at the mention of the name of Jesus, every other power, they have to bow.
both in heaven and on earth. And they must confess that Jesus Christ is the Lord, to the glory of the Father. So when you operate in the power of God, when you operate under the anointing of the Holy Spirit, I'm telling you, no demon can withstand you. No devil can withstand you. No principality can withstand you, because you have the backing of the Holy Spirit. And you know, in that book of Matthew chapter 10, nígbà tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n gba agbára Ọlọ́run wọ́n jáde lọ, kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wo àwọn aláìsàn, àwọn afọ́jú ríran, adití ń gbọ́ràn, arọ rìn, òkú ń dìde, inú wọn dùn. Wọ́n wá padà wá bá Jésù, wọ́n ní pé Jésù pé bó o ṣe wí náà ló sì kí ni o ló ṣe rí. Ó ní pé èmi náà rí bẹ́ẹ̀, mo rí pé Sátánì ó ṣubú bí mọ̀nàmọ́ná. Hallelujah, hallelujah, hallelujah. You see, that is the victory that we have in Jesus. The victory that we have in Jesus is that Satan has been defeated. On Mount Calvary, the devil, that demon that is worrying your life, that power of darkness that is disturbing you, had been defeated 2,000 years ago. And now, God is now calling you to start walking in that victory. Jésù Olúwa ó ti ṣẹ́ ogun yẹn ní ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. Inú ìṣẹ́gun yẹn Olúwa ń pè ọ́ sí pé kó sí kí ni o kó máa rìn, kó sí kí ni o kó máa yan. Until you know your position in Christ, listen to me very dearly. Until you know your position in Christ, you can never walk in dominion. For example, ẹ wò sí kíyàn jẹ́ ọ̀gá ọlọ́pàá, ká pé ó jẹ́ bí inspector, ká pé inspector ni. Inspector, ó mọ̀ pé ó ní agbára, you have power, you have authority, and you put on your uniform as an inspector of police. Ẹ sọ fún mi sìn, ṣé tó bá dé títì, tó bá dá ọkọ̀ dúró báyìí pẹ̀lú uniform ẹ̀ lọ́rùn, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n gbọ́dọ̀ gbọ́ràn sí lẹ́nu. Ọkọ̀ tó bá náwó sí báyìí, ìpè authority ló ń sọ̀rọ̀. Ọkọ̀ tó bá náwó sí gbọ́dọ̀ sí kí ni o, ó gbọ́dọ̀ dúró ni. Torí pé ó ti gbé aṣọ àṣẹ wọ̀, ó ti gbé aṣọ agbára wọ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó ń wò mí ní wákàtí, you must exercise your authority in the Lord Jesus Christ. That all power on earth and in heaven has been given unto you. God has given you that power to bind and to loose. God has given you that authority to walk over all the power of the enemy. And by no means shall they hurt you, because you are carrying the anointing of the Holy Spirit. Ṣùgbọ́n nígbà tí o bá mọ ẹ̀tọ́ rẹ, ẹlòmíì gan níbi iṣẹ́ tó wà gan kò mọ̀ pé ò ní ẹ̀tọ́ kan bẹ̀. Tó o bá wà níbi iṣẹ́ tó ń ṣiṣẹ́, tó o bá mọ̀ pé o bá ní ẹ̀tọ́ níbẹ̀, ẹ̀tọ́ rẹ yẹn wọ́n á ní fún ẹ. Ẹ̀tọ́ rẹ yẹn wọ́n á gbẹ́sẹ̀ lé. Ṣùgbọ́n ní ọjọ́ tó bá mọ̀ pé o ní ẹ̀tọ́ níbẹ̀, then you will fight for your right. And that is why God is telling me to tell you pé ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o ní agbára, kò yẹ kó o máa wà ní abẹ́ àkóso àwọn agbára òkùnkùn láti máa skin you, láti máa oppress yẹ. It is a disgrace to the name of the Lord. It is a disgrace to the name of the Lord for enemy to come to your dream and fight you and fight you and fight you until you are tired. Ta ni ń jẹ́ ọmọ apẹ́rin níwájú ọmọ apẹ̀nìyàn? Torí náà ní ọ̀sẹ̀ yìí mo gbàdúrà, if there is anything that has gone wrong in your spiritual life that is allowing or making the power of the enemy to oppress you, to depress you, to bastardize you, today God Almighty will restore you back in the mighty name of Jesus. Now, for you
to operate in the power of God, for you to operate in the authority of God, there are certain things that you need to observe. Fún ọ láti jẹ́ pé kí o máa lè rìn nínú agbára àti àṣẹ Ọlọ́run, o ní àwọn kankan tí o gbọ́dọ̀ ṣe. Èkíní ni pé lẹ́yìn tí o ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, o gbọ́dọ̀ gbé ìgbé ayé ìyàsọ́tọ̀. O gbọ́dọ̀ ya ara rẹ sọ́tọ̀ fún Ọlọ́run. O gbọ́dọ̀ máa gbé ìgbé ayé, because let me tell you something. The Bible says we cannot be in sin and expect the grace of God to abound. Pé ó ní a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní pé kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí. Ó ní kí a máa rí ìgbé ayé tí ó máa pàṣẹ fún ẹ̀mí òkùnkùn. Ó gbọ́dọ̀ jẹ́ ìgbé tó kí ni o tó ń gbé ìgbé ayé àìlẹ́ṣẹ̀. Níwọ̀n gba bí ó ti wù ní ipá rẹ, o gbọ́dọ̀ làkàkà, o gbọ́dọ̀ gbìyànjú láti rí pé ìgbé ayé rẹ ó wà ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Number 2, ó ní pé o gbọ́dọ̀ gbé ìgbé ayé ìṣẹ́ra ẹni. Ìgbé ayé ìṣẹ́ra ẹni. Listen to me. Bábí sọ pé ó rí pé ìjọba Ọlọ́run kì í ṣe fún jíjẹ tàbí mímu, bí kò sí kí ni o ti agbára. Ìjọba Ọlọ́run kì í ṣe fún jíjẹ tàbí mímu, bí kò sí kí ni o ti agbára. Ní pé o gbọ́dọ̀ gbé ìgbé ayé ìṣẹ́ra ẹni. O gbọ́dọ̀ máa wá ojú Ọlọ́run. O gbọ́dọ̀ ya ara ẹ sọ́tọ̀ ní àwọn àkókò kan tó máa gbàdúrà. Ẹlòmíràn ni pé àwẹ̀ náà ni. Luke ní kí n sọ fún ẹ pé Ọlọ́run kò fi ara ní ènìyàn. Bó o sì lè gba àwọn àwẹ̀ kan wà tẹ́ pé o lè gbà tẹ́bí kò sí kí ni o kò ní yọ ẹlẹ́nu rárá. Ọkàn rẹ ni Ọlọ́run sí kí ni o ló ń béèrè. Ọkàn tó fi ń gba àwẹ̀ yẹn o ló ń béèrè. You see, àwọn àwẹ̀ míì wà tó lè gbà tá pé o lè máa jẹun o sì ń gba àwẹ̀. Ó kéde pé oúnjẹ tó wà máa jẹ ní àkókò yẹn kò ní jẹ́ bí o ṣe ń jẹ àwọn oúnjẹ tó ń jẹ lójoojúmọ́, òun ni wàá máa jẹ àwọn oúnjẹ yẹn. Ìgbà míì ó lè jẹ́ pé oúnjẹ tí ò ní epo, oúnjẹ tí ò ní ata, oúnjẹ tí ò ní iyọ̀, wàá sá sí ara rẹ débi pé Ọlọ́run mọ̀ pé tòótọ́ you have that purpose of heart. Ipe you have that purpose of heart to seek his face. Ipe ó wà nínú ọkàn rẹ láti wá ojú òun Ọlọ́run. Wàá máa ka ọ̀rọ̀ Ọlọ́run. You see, Bíbélì pé faith cometh by hearing. Hearing what? The word of God. Ìgbàgbọ́ a máa wá nípa kíni o, gbígbọ́ kíni o, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tó bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, wàá máa rí àwọn àṣírí. Listen to me. Any power that anybody introduced to you apart from the word of God, I'm telling you the truth. Listen to me very carefully. I will not come here and deceive you. If truly I'm sent by God, I will not come here and deceive you. I will not come here and deceive you. If anybody introduced to you any other source of power apart from the power of God in the Bible, I'm telling you it's trash. It is just a means of the devil. O lè gbàgbára lọ́wọ́ Sátánì kó rò pé ó gbàgbára. Àwọn tẹ́ ń rí tẹ́kọ̀ ń ṣe abracadabra tí àwọn ẹlẹ́ pè ní ìrìnàṣẹ́ Ọlọ́run àbí. Àwọn tẹ́ kà sí ìrìnàṣẹ́ Ọlọ́run nìyẹn. Àwọn tó ń ṣe magic. Àwọn ní magic. And wọ́n á dẹ̀ máa sọ fún pé lọ mú iye báyìí wá, ìwọ náà máa sáré káàkiri. But irú àwọn tá à ń sọ tọrọ Ọlọ́run fún yìí rí wá gẹ́gẹ́ bí ìrìnàṣẹ́ Ọlọ́run. Because we are not asking you to bring tortoise, to bring chicken, to bring this and that. I'm telling you, everything that you need, every battle that is won in the Bible, I've never seen anywhere in the Bible that God asked anybody to do this or that. Ju pé kí wọ́n gbọ́ràn sí àṣẹ wọn lọ. Tó ní pé tó bá ń fẹ́ ìṣẹ́gun, tó fẹ́ rìn nínú agbára Ọlọ́run, o gbọ́dọ̀ ya rẹ sọ́tọ̀. Bó ṣe ọjọ́ kan ni wàá ya rẹ sọ́tọ̀ fún Ọlọ́run, wàá máa gbàdúrà. Listen to me. Let me share my testimony with you. When the day I received the grace of God, I will call it the grace of God, because mo jẹ́ nìkan pé mo mọ̀ wà curious about something. Tí n bá rí ẹnìkan
tó jù mí lọ bá nínú ẹ̀mí ni àbí nínú ohunkóhun mo máa ń ní làkàkà pé bó ni ẹni ṣe orí tèmi ò ṣe. So that time I was a new convert then, very young convert, and ní church wa ń gbà yẹn back home in Nigeria a ní àwọn youth group pé a máa ń gbàdúrà monthly program a máa ń gbàdúrà. So àwọn tó wá jẹ́ youth leader wa ń gbà yẹn ṣe mọ̀ àwọn ló máa ń lead wa tó bá ti ń gbàdúrà wọ́n máa bẹ̀rẹ̀ sí speak in tongues wọ́n máa speak in tongues wọ́n máa lajú pé àwọn people yìí ṣé wọ́n ń kọ́ra wọn ní èdè tí wọ́n ń sọ yìí ni àbí báwo náà ṣe ń ṣe pé mo wà curious pé èmi náà I want to speak in tongues pé I just want to speak in tongues ṣe mọ̀ báwo tí ti máa pẹ́ nìkan mo ní pé ẹ jọ mo ní àwọn brothers yìí tí wọ́n nídìí wa yìí ṣé wọ́n ń kọ́ra wọn ní èdè yìí ní bẹ́ẹ̀ ṣe ń fèdè fọ̀ àwọn ní rárá pé you have to pray and ask for the Holy Spirit. Say to no problem. You know what I did, and God bear me witness. I'm giving you this testimony. When I got home, you know what I did? I went on fasting, and I locked myself up in our storeroom. Then, globe no store here, but your globe here. Mo ń gbàdúrà pé Olúwa tó bá lè ṣe fún àwọn brother lágbájá tó bá lè ṣe fún àwọn brother so why not me? And fasting and praying even ilé ńjọ́ yẹn that time I was living with my sister inú ilé ẹ̀bẹ̀ ní ṣéèkì ni pé kí ló ń ṣe ọmọdé yìí I was wọ́n á gbàdúrà Olúwa fún mi náà mímọ́ believe me, I'm telling you, when I started speaking in tongues, it's like that ọmọdé gbàgbà tí ọmọdé bẹ̀rẹ̀ sí ní tọ́mọ́tọ́mọ́ fèdè sọ̀rọ̀ tó ṣe la mo ní yes ó ti dé nìyẹn. And there and then I continued to pray and pray and pray. I'm telling you, and that was how I receive it. That was how I receive it. You see, I can testify it anywhere. O gbọ́dọ̀ pòǹgbẹ fún agbára Ọlọ́run. O gbọ́dọ̀ pòǹgbẹ fún ẹ̀mí Ọlọ́run. Nígbà tó bá pòǹgbẹ fún agbára Ọlọ́run, tó bá pòǹgbẹ fún ẹ̀mí Ọlọ́run, wàá rí wípé Ọlọ́run á sì kí ni o, á rán agbára ìsọ̀kalẹ̀ sí ẹ. Ṣé mọ̀ pé ẹwà àwọn àpọ́stélì Jésù Kristu ló sọ fún yín pé ó ní nísinsìnyí ó ní èmi ń gòkè lọ sí ọ̀run. Ó ní ṣùgbọ́n ó ní ẹ dúró sí Jerusalem. Ó ní kí ẹ lè bá gba ìlérí bàbá. And you know what happened? The disciples, they obeyed. They obeyed the Lord. And what they did was that they tarried in Jerusalem. Wọ́n lọ sí yàrá òkè. Wọ́n dúró, wọ́n gbàdúrà. Bíbélì wípé ní ẹ̀ẹ̀kan náà, òun ní afẹ́fẹ́ líle bí ìjì àti ẹ̀là náà. Ó ní ó wọlé wá, ó sì kí ni o, ó dẹ̀ bà lé wọn. Ó bà lé wọn. Nígbà tó bà lé wọn kí ni wọ́n ṣe o? Wọ́n bẹ̀rẹ̀ sí ń fi èdè sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń fi èdè sọ̀rọ̀. Láti ìgbà yẹn lọ, ayé wọn kò rí bákan náà mọ́. Ayé wọn kò rí bákan náà mọ́. Mínísírì wọn kò rí bákan náà mọ́. Mo ṣe ń gbàdúrà ní òní pé ní orúkọ Olúwa, Ọlọ́run ọmọ ogun, mo ní lórúkọ Jésù, Ọlọ́run máa bá ọ pàdé. Oh, you cannot live your life empty. Even, let me tell you something. The life that we are living kò wá empty. Ayé tá à ń gbé yìí kò wá empty o. Let me give you an example. Tẹ́ bá wo ike omi tí omi bá kún òkè ẹ̀ tí ó kéré òkun tán, atẹ́gùn ló wà lókè ẹ̀. Every space is occupied by one power or the other. I'm telling you. Even if ẹ̀dẹ̀ sọ pé ẹlẹ́mìíràn á ní òun ò kírun, òun ò gbàgbọ́, òun ò ṣoògùn, irọ́ ló pa. Ẹ̀mí kan wà tó ń darí ẹ̀. Nobody lives on nothing. Nobody lives on nothing. Kò sẹ́nikẹ́ tó ń gbé ìgbé ayé tí ò ní ẹ̀mí kan tó ń kí ni o tó ń darí ẹ̀. Ìdàkọ́ jẹ́ ẹ̀mí Ọlọ́run, ìdàkọ́ jẹ́ ẹ̀mí kí ni o ẹ̀mí èṣù. Kò sí ẹni náà láyé yìí. Tó náà mo gbàdúrà fún ọ lónìí pé ní orúkọ Olúwa, Ọlọ́run ọmọ ogun,
gbogbo ohun tí ọ̀tá ti gbà lọ, gbogbo ohun tí èṣù ti jí lọ, gbogbo agbára tó ti gbà lọ, ìwọ náà wò ó nígbà kan rí, ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí nígbà kan rí, ìwọ náà máa ń lá àlá, wàá máa ń lá àwọn àlá ìjìnlẹ̀ tá pé àlá yẹn gan kò sí ni á ṣẹ ni, ṣùgbọ́n níbo ni àlá yẹn wà báyìí, níbo ni ẹ̀bùn àlá yẹn wà, ṣé ẹ̀bùn àlá yẹn kí ni ó tún wà bẹ́ẹ̀ títí dì sí yìí, yìí ni pé wọ́n ti jí nǹkan kan lọ nínú ẹ̀mí, nínú ẹ̀mí ìwọ tó jẹ́ akíkanjú, o ní agbára, kò sí, in fact kò sí nǹkan tí o lè tó lè dáwọ́lé kó kí ni kó yọrí sí rere. You have the ability, but that ability has been reduced to nothing. Listen to me, brother and sister, mo gbàdúrà lórúkọ Olúwa o, wò iná ẹ̀mí rẹ ayé ò ní pa, iná ògo rẹ ayé ò ní pa. Ẹ bá ní kò sí ayé, ẹni ń tanra ẹ̀ jẹ. Let me give another testimony. I lived in a particular house back home in Nigeria, ní Ìbàdàn. To the glory of the name of the Lord. Arábìnrin yẹn màmá ẹ̀ alájà ni màmá ẹ̀. Mo dẹ̀ ń gbé inú ilé yẹn. Arábìnrin tó jẹ́ ọmọ alájà yẹn, mo wàásù Ọlọ́run fún un nípa ọ̀fẹ́ Kristi, ó dẹ̀ gba Jésù. Ìgbà tí màmá ẹ̀ gbà pé ó gba Jésù, ní táìmù yẹn lédi yẹn wà ní University of Lagos ló wà. So ìgbà tó ti school bond jọ yẹn, ó wá lọ sí Deeper Life Retreat. Ìgbà tó bá dé ilé, wọ́n rí pé ayé ẹ̀ ó ti yí padà. Màmá ẹ̀ ní ìwọ kí ló dé tó fi rí báyìí, ẹ̀rọ kò ti ibo ló ti ń bọ̀, níbo arábìnrin yẹn kò lè pamọ́ra mọ́. Ó ní mọ́mì, mo ti gba Jésù. Ní ọjọ́ tí mò ń sọ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí mà, ẹ̀rù Ọlọ́run bà mí sà. Ọmọ náà arábìnrin yìí o, ọmọ náà ànàfẹ́ ìpa sí arábìnrin lára, ṣùgbọ́n ìtọ́ wáyà lẹ́nu pé ó wá lọ gbé kankan wá, ó wá gbé kíní yẹn, ó gbá bí hàntú, ó wá lọ dá iná ẹ̀ ní ẹ̀kúlé ilé yẹn. Kí ni wọ́n ṣe? Ó wá ń pe orúkọ ọmọ yẹn, ó wá bẹ́ẹ̀ náà ń da kíní hàntú yẹn, náà ń dà sínú náà yẹn, náà ń dà sínú náà yẹn, náà ń dà sínú náà yẹn. Now èmi náà sọ fún mi pé ìdí wọ́n fẹ́ ṣe ni pé iná tó wà nínú ọmọ yẹn, wọ́n fẹ́ pa iná yẹn. They want to render her useless. Wọ́n fẹ́ pa iná ẹ̀. Ṣùgbọ́n kí ni kàn tí mo mọ̀ ní wípé kò sí òjò tó lè rọ̀ tó lè pa iná inú àpáta. Kò sí òjò náà, kò sí òjò tó lè rọ̀ tó lè pa iná inú àpáta. Àyàfi tí òjò bá lè pa iná inú àpáta, ó ní ẹnikẹ́ni yóò lè paná ògo rẹ̀. Bí òjò bá lè rọ̀ tí ò lè pa iná inú àpáta, mo ní ògo rẹ̀, mo ní iná ògo tèmi náà, mo ní iná ayé mi àti ìwọ tó ń jò, ayé ò ní pa. You see, they try all they could. Even lára hàntú yẹn gan, wọ́n ní kó mu hàntú. Ó wá bá mi, ó ní ẹjọ́ sá, ṣé kò mú? Mo ní call the name of Jesus. Call the name of Jesus, drink it. Not to the glory, to cut it short, to the glory of the Lord. When this sister got married, I was there. He got married to a Christian brother. She maintained a Christian life, and even the woman, alájà gẹ́gẹ́ tí ọlọ́m tó ní pé kò sí ìyá gan lọ́wọ́ àjò kò sí kíní àjọ ríra face to face níbẹ̀. And I praise the name of the Lord, and I know that alájà today àná kíni ó ti di ọmọ Ọlọ́run, pé kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Look, tó bá gba Jésù, kò mọ̀ pé ò ní inú níbí ni, kò mọ̀ pé ò ní rí ìgbóguntì, ṣùgbọ́n nínú ìgbóguntì yẹn, nínú ìdààmú yẹn, nínú wàhálà yẹn, I trust Jesus Christ. He will never leave you. Jesus will never forsake you. He will be with you. So today, for you to live a triumphant life, for you to live a victorious life, believe me, I won't deceive you, you need Jesus Christ. Fún àwọn ìkólọ rẹ tó láti kó lọ, tó ti gbà lójú ẹlòmíì mọ́ta pé ní ojú oorun
wọ́n ti gba ọmọ lọ́wọ́ ẹ̀ ní ojú oorun, kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ ọkọ̀, kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ bísínẹ́sì ńlá, kọ́kọ́rọ́ ìgbéga, wọ́n ti gbà lọ ní ojú oorun, wọ́n ti gbà lọ ní ojú àlá. Let me tell you something on camera, because this thing is very, very important for you. Ọ̀tá ò lè wá bá ọ ní ojú ayé kó ní pé fún mi kọ́kọ́rọ́ ilé rẹ, kí ni wàá ṣe? Wàá gbá ojú ẹ̀ ni pé kọ́kọ́rọ́ lé tèmi, never. Àbí pé kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ mo wá lójú ayé. Wọ́n mọ̀ pé ṣùgbọ́n nínú ẹ̀mí tó mọ̀ pé ò ní agbára nínú ẹ̀mí, pé nínú ẹ̀mí you are weak. Wọ́n wá ní ojú oorun, wọ́n lè bá ọ lò ní ojú oorun, wọ́n lè fún ọ ní oúnjẹ ní ojú oorun, wọ́n lè fún ọ ní nǹkan mu ní ojú oorun, wọ́n lè pàṣẹ fún ọ ní ojú oorun pé mo kọ́kọ́rọ́ yẹn wá. Tó pé kò sí agbára nínú rẹ, wà willingly wá sí ni wà gbé ní lọ́wọ́. And let me tell you something, tí wọ́n bá gbé ti gbà kan lọ nínú ẹ̀mí, hey my brother, my sister, tí wọ́n bá gbé kan lọ nínú ẹ̀mí, nínú ayé kò ní manifest. Because you see, the realm of the spirit, that is where we are receiving our blessing. Kó o tó gba ìbùkún nínú ayé, wọ́n ti ṣe nínú ẹ̀mí ni. Kó o tó gba ọmọ nínú ayé, Ọlọ́run ti parí ẹ̀ ní inú kíni o, ní inú ẹ̀mí. That is why you must not joke with your life. Àwọn èèyàn ní wọ́n ní pé kí náà lọ sí chọ́ọ̀chì, àwọn kí náà lọ sí gbẹ́gbẹ́. Sátánì tó fẹ́ bayé èèyàn jẹ́, á jẹ́ kí etí èèyàn kó sí kíni o, kó di sí ọ̀rọ̀ Ọlọ́run. Á jẹ́ kí èèyàn máa gbé ìgbé ayé pé I don't care. And if you don't care, well, that is your own what? I won't say the remaining. But mo ń rọ̀ ní òní pé gba Jésù ní Olúwa tó gbàlà rẹ̀. Fi ayé rẹ fún Jésù Kristi. Tó bá gba Jésù ní Olúwa tó gbàlà rẹ̀, gbogbo tí ọ̀tá ti jí lọ yẹn, ẹ̀mọ̀ tí bẹ́ẹ̀ mi sọ ni, bẹ́ẹ̀ ni pé nígbà tí wọ́n dá ìkólọ Síónì padà, ó dàbẹ̀ pé wọ́n ń láàlá. Ìkólọ Síónì, gbogbo ògo Síónì, gbogbo ọlá Síónì, òun ni wọ́n kó lọ, òun ni ọ̀tá kó lọ. Síónì ó wà ní kíni o, kòròfo. But nípasẹ̀ agbára Ọlọ́run, gbogbo ìkólọ yẹn Ọlọ́run kíni o, Ọlọ́run dá padà. Ó wá dẹ̀ pé àbẹ́mi náà ni, àbẹ́mi náà kọ́, bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ ṣe máa rí. Ibi tí ó rò pé ò lè dé yẹn, ibi ọlá yẹn, ibi ògo yẹn, ibi ipò àṣẹ yẹn, tó rò pé ò lè dé, wàá dé bẹ́ẹ̀. Mo ní wàá dé bẹ́ẹ̀, mo ní wàá dé bẹ́ẹ̀, èmi náà máa dé bẹ́ẹ̀. Ipò ọlá, ipò ògo, ipò ibi gíga tó lọ́n ṣètò fún wa lórúkọ Olúwa, a máa dé bẹ́ẹ̀. Mo ní a máa dé bẹ́ẹ̀. Lórúkọ Olúwa, a máa dé bẹ́ẹ̀. Ìdí nìyẹn mo sọ fún wa pé ní agbára Ọlọ́run, arákùnrin àtàmì tó ń wò mí ní wákàtí, ní October, something is coming. A power-packed prayer summit is coming in London. Please, prepare, put it in your diary. Don't do anything for that date. Just yes about the date and the venue. Ó ń bọ̀, wò wàá rí ọwọ́ Ọlọ́run. Mo ní wàá rí ọwọ́ Ọlọ́run. Eléyìí tó kù nínú ọdún yìí àti eléyìí tó kù nínú ìgbé ayé rẹ, ìrọ̀rùn ni wàá fi lò. Mo ní ìnira ó ti dópin. Mo ní ìnira ti kíni o, ó ti dópin. Nítorí náà, bó ṣe ń wò mí ní wákàtí, ohun tó sì náà ni wípé ìkíní ni pé mọ ẹni tó jẹ́ nínú Ọlọ́run, mọ̀ pé ó jẹ́ ọmọ Ọlọ́run, mọ̀ pé ó jẹ́ aṣojú Ọlọ́run, mọ̀ pé ẹ̀mí Ọlọ́run gbé inú rẹ, àti wípé o lè ṣe ohun gbogbo. Ó bẹ̀rẹ̀ pé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹ̀ tó fi agbára fún mi. Can you imagine? I can do all things. I can do all things through Christ that has what? That has empowered me. Tó náà ni pé o lè ṣe ohun gbogbo. Wò wàá ṣe rere. Gbogbo ibi tí ọ̀tá ti ka owó ẹ sẹ́yìn, gbogbo ibi tí ọ̀tá ti fi aṣọ ìbòjú bọ̀ lójú, tí wọ́n di kó ríran rí ibi tí ó yẹ kó lọ, gbogbo ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ tó ta fi sọ ẹ́ ní ẹsẹ̀, tó fi ń dragẹ̀, tó ń fà ọ́ sẹ́yìn, you have to move forward, but they are dragging you back. Lónìí lórúkọ Jésù, ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn lórúkọ Jésù ó gé dànù. Mo ní ó gé dànù. Mo ní ó gé dànù. Gbogbo ìbòjú èṣù tó ta fi bọ̀ lójú lórúkọ Jésù, agbára Ọlọ́run ó ṣì dànù. Torí náà, má fi ṣeré o. October, kó nínú dálẹ̀ ibi tá a ti máa ṣe,
á fún wa ní ibẹ̀, á fún wa ní déètì, á fún wa ní time, á fún wa ní venue fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ pátá, gbogbo tó wà ní London, tó wà ní UK, ní ibẹ̀ yẹn jọ́ tó Ọlọ́run má fi ṣeré, má fi ṣeré. Wàá rí agbára Ọlọ́run ní ojúkorojú. Àkórí ẹ̀ ní power from above, power of God from above, with signs and wonders, with miracles, with healing, in the mighty name of Jesus. Àti wá tèmi ọjọ́ yẹn lórúkọ Jésù á bá wa láyé, á bá wa láàyè. Wàá rí ọwọ́ Ọlọ́run lórúkọ Olúwa Ọlọ́run ogun. Tó náà kí tó máa lọ jẹ́ kí n gbàdúrà fún ọ ní orúkọ Olúwa. Wàá dẹ̀ rí ìyanu Olúwa. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo gbàdúrà fún arákùnrin tó ń wò mí yìí. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbàdúrà fún arábìnrin tó ń wò mí yìí. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wò mí yìí. Ìwọ mọ àìní wọn, ìwọ mọ ìṣòro wọn, ìwọ mọ ohun tí wọ́n ń là kọjá. Ọlọ́run tí gbogbo agbára bẹ ní ọwọ́ rẹ̀, ní abẹ́ agbára tó dè ọ́ mọ́lẹ̀, lọ́wọ́ agbára tó pọ́n ọ lójú, lọ́wọ́ agbára tó ń yọ sí ọ ní ojú oorun, ní ojú àlá. Ríbàkà háyàbà àndékèdùà. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù Kristi tí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Mo ní ọwọ́ agbára ńlá Ọlọ́run lórúkọ Jésù kó dá ọ nídè. Mo ní ọwọ́ agbára ńlá lórúkọ Jésù kó yà ọ lẹ́nu. Mo ní gbogbo aṣọ ẹ̀gàn, aṣọ ìtìjú, aṣọ àìtẹ́gbẹ́, aṣọ àìtọ́gbà, aṣọ ọmọ ṣerere tó tà fi wọ̀ yẹn lórúkọ Jésù. Agbára ọ̀run kó bọ́ jóná, agbára ọ̀run kó bọ́ jóná, agbára ọ̀run kó bọ́ jóná. Ibi tí wọ́n ti ní kó wá ní ọ̀sẹ̀ yìí láti wá gba iṣẹ́ yẹn lórúkọ Jésù kó rojú rere níbẹ̀. Lórúkọ Jésù gbogbo ẹ̀mí disappointment lórúkọ Jésù kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ kó gbiná sọnù. Wàá rí àánú gbà, wàá rí àánú gbà níwájú òyìnbó, wàá rí àánú gbà níwájú dúdú, wàá rí àánú gbà níwájú ọkùnrin, wàá rí àánú gbà níwájú obìnrin, wàá rí àánú gbà. Mo ní ìwọ tó ń wò mí yìí, ọlẹ ọmọ lórúkọ Jésù yóò sọ nínú rẹ̀. Lórúkọ Jésù, ọmọ tẹ́ ti gbà lójú oorun, lójú àlá rẹ̀, ó yá gbà padà. Mo ní kó gbà padà. Kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ ilẹ̀, kọ́kọ́rọ́ ògo, kọ́kọ́rọ́ ìbùkún, kọ́kọ́rọ́ ilé iṣẹ́ ńlá tẹ́ ti gbà lọ́wọ́ rẹ̀. Lórúkọ Jésù, ó yá gbà padà. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó pọ̀ há lórúkọ Jésù, ó lọ gbà padà. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ tí ọ̀tá gbẹ́sẹ̀ lé lórúkọ Jésù lọ gbà padà. Ọlọ́run tó ń yà dódẹ̀ lórúkọ Jésù kó yà ọ́ lẹ́nu. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, wàá pè fún testimony. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, please, I want to hear your testimony, because by God's grace, I will start a new series of teaching on how you can become prosperous. You see, the purpose of this program is for God to redeem your life, and I believe that God Almighty will redeem your life for good in the mighty name of Jesus. Till next week, remain blessed in the Lord. Bye-bye.